ọdún Ọbọ́là ń ṣe léni o, padà ṣe máa ń ṣe lọ́dọọdún nìyẹn. Bí èmi ṣe gbọ́, torí ìyàwó kábíyèsí Olúlàọ̀ lèmi, ọmọ Èkó ni mí, àmọ́ mo ti di ará Ìlàọ̀ báyìí. Bí mo ṣe gbọ́ nínú ìtàn, wọ́n ní ìgbà kan àìrọ́mọbí ó ń dà wọ́n láàmú nílùú Ìlàọ̀. Wọ́n wá tọ̀ Ọ̀rúnmìlà lọ. Ọ̀rúnmìlà ní ogbó ni kí wọ́n lọ bọ̀. Ó ní tí wọ́n bá bọ ogbó, wọ́n á jó fún ìlú ní. Wọ́n bá jójó yẹn tán, wọn ò dẹ̀ gbọ́dọ̀ fẹnu kan ṣu, èèwọ̀ ẹ̀ nìyẹn. Wọn ò gbọ́dọ̀ jẹ iṣu, wọn ò dẹ̀ gbọ́dọ̀ jẹ yán. Òun náà fi máa ń sọ pé àwọn ọmọ ajóbójiyán bá àbá jóbó, a kò gbọ́dọ̀ jẹṣu nílùú Ìlàọ̀. Wọ́n ṣe máa ń kì wá nìyẹn. Nítorí pé ogbó yẹn ọmọ ló máa ń fún yàn. Tí wọ́n bá ti ń lùlù yẹn pẹ̀lú àkẹrẹ̀ṣẹ̀ ọwọ́ wọn, wọ́n á máa jó, wọ́n á máa jó. Àwọn obìnrin wọ́n á máa ṣàdúrà, ọkùnrin náà á máa ṣàdúrà gbogbo ohun tó bá fẹ́. Tó bá máa fi dọdún tó tẹ̀lé, ọmọ ni gbogbo wọn máa ń gbé wá síwájú ogbó láti wá dúpẹ́. Nítorí náà ọdún Ọbọ́là ń ṣe léni o. Bá ṣe sọ, táwọn bàbá wọn ti sọ lọ́jọ́ kìíní àná pé àwọn á máa ṣe ọdún fún un, kó dẹ̀ máa fáwọn lọ́mọ, kálàáfíà, ìfọ̀kànbalẹ̀, nǹkan mèremère kó lè máa wọ̀lú Ìlàọ̀. Òun làwa ń ṣe lọ́dún yìí. Tá bá jóbó tán, gbogbo wa iyán la máa jẹ. Ẹ ti rí i pé gbogbo ìdílé kọ̀ọ̀kan ni wọ́n ti jáde síta. Gbogbo ìlú Ìlàọ̀ àti nílé àti ní orílẹ̀ lọ́hùn, iṣu ni gbogbo wa máa jẹ lénìí. Nǹkan pàtàkì tí mo ṣe àkíyèsí nípa àwọn obìnrin ìlú Ìlàọ̀ ni wípé wọ́n máa ń sowọ́ pọ̀. Èmi tí mo tiẹ̀ jẹ́ olórí wọn, kò sí ohun tí mo bá fẹ́ ṣe báyìí, tí n bá pè èèyàn kan, èèyàn mẹ́wàá ló máa ń jẹ́ mi. Ìlú Ìlàọ̀, àwọn obìnrin bẹ̀ wọ́n máa ń sowọ́ pọ̀ láti fi gbé ìlú lárugẹ. Wọ́n tún wá jẹ́ àwọn obìnrin rere lẹ́ẹ̀dẹ̀ ọkọ. Gbogbo àwọn obìnrin tó wà nílùú Ìlàọ̀ ni wọ́n máa ń ti àwọn ọkọ wọn lẹ́yìn. Ẹ rí i pé kò sí gbogbo ìgbà tá a bá rí ọkùnrin kan nílùú, ẹ máa rí ìyàwó lẹ́yìn ẹ̀ ṣáá ni. Tó dẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan dáadáa, ìmọ̀ràn dáadáa náà máa ń fún àwọn ọkọ wọn.